Ore Ọ̀ṣun, ore Ọ̀ṣun, ore Ọ̀ṣun, ore Ọ̀ṣun akọ́dún àṣẹṣẹ́ mi o. Sọ́yá, orúkọ mi ni Síkírù Ọlábíyì aka Bàbá Ọ̀ṣun Ọ̀bátẹ̀. Àwa náà jẹ́ ọ̀kan gbòógì nínú ìlú Òṣogbo lọ́bàtẹ̀ tó jẹ́ ẹgbẹ́ ọlọ́ṣun. Eléyìí tá à ń ṣe lénìí Ìwọ́pópó ni tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ kan gbòógì nínú ìta àmọ́ ìlú Òṣogbo mọ̀ tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ kan gbòógì nínú nǹkan tó gbọ́dọ̀ kọ́kọ́ wáyé kí Ọ̀ṣun Òṣogbo tó dé kígbà tó máa lọ sódò. A ṣe Ìwọ́pópó ìlà ń ṣe lénìí lórúkọ lábẹ́ àṣẹ bàbá wa Jímọ̀ Láàárọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun. So gbogbo ọ̀rẹ́ sí máa ń wá lọ́dọọdún nìyẹn láti gbà wáṣẹ̀. Ìwọ́pópó là ń ṣe lénìí tó jẹ́ pé bí ọdún Ọ̀ṣun ó bá ṣe rí irú ọjọ́ òní ló máa ń fi hàn. Ẹ̀yin náà rí kó dùn ó yẹ bàbá wa ẹni tó dẹ̀ tún jẹ́ bàbá Ọ̀ṣun fún gbogbo ìlú Òṣogbo lápapọ̀ àwọn náà wà níbí àti àwọn asọmọgbé wọn náà. So ó máa ń dùn àwọn èèyàn máa ń wá látòkèrè. Eléyìí ṣe pàtàkì nínú ọdún ìṣẹ̀ǹdálẹ̀ Òṣogbo tó ṣe kókó gan tó yẹ pé kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀ kò gbọdọ̀ má sí ń bẹ̀ tó yẹ pé tí ò bá sí ń bẹ̀ ọjọ́ ọdún Ọ̀ṣun Òṣogbo kò tí ì pé ló ṣe gbọdọ̀ wà ń bẹ̀ tó sì jẹ́ pé bá a ṣe bá nígbà wáṣẹ̀ náà nìyẹn. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n wá bá àbá wa Láàárọ̀ Oyè sọdún àsọdúnmọ́dún àsosùmọ́sù bí ọjọ́ bá ti ń yọ òye àlà gbogbo wa pátápátá àárìbá ti ṣe àárọ̀ náà gbégbà nǹkan ò ní ṣe wá. Ìlú Òṣogbo ò ní dàrú lórí bàbá wa Jímọ̀ Láàárọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun. Ìlú Òṣogbo ò ní dàrú. Gbogbo àwọn àlejò náà tí wọ́n wá láti dálẹ̀ wọ́n bá lé dáadáa nígbà tí ó bá tó di ìwòye ẹ̀mí àtúnlékún lówó àlékún lọ́mọ. Iléeṣẹ́ yín náà ò ní dàrú ẹ máa tẹ̀síwájú lágbára lọ́wọ́ Elédùmarè lágbára lọ́wọ́ ìyá mi ẹ̀rù jẹ́ alágbólódò alágogo jẹ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ sí olóòyè ayùn awẹ́dẹ wẹ̀rìṣà ìyá mi awẹ́dẹ tọ́kọ tó wẹ mọ́ òmìmì tó mì ìlú Òṣogbo òtìtì tí ń tì ìlú Òṣogbo lẹ́yìn tí ò jẹ́ kí ìlú Òṣogbo dàrú. Iléeṣẹ́ tí náà ò ní dàrú gbogbo ìlú Òṣogbo lápapọ̀ náà kò ní dàrú yóò rí bẹ́ẹ̀ yóò ṣẹ bẹ́ẹ̀ àṣẹ́gun kò ní yí padà. Orúkọ mi ni Síkírù Ọlábíyì aka Bàbá Ọ̀ṣun Ọ̀bátẹ̀. Orúkọ mi ni Nurudeen Ọlálékan Òjòlówó. Èmi ni amúlùdún of Òṣogbo land. So ọdún tí à ń ṣe lónìí ó jẹ́ ọdún kan tí ó jẹ́ pàtàkì fún ìlú Òṣogbo. Òní ni a bẹ̀rẹ̀ ọdún Ọ̀ṣun Òṣogbo tí èní jẹ́ ọjọ́ Ìwọ́pópó tí a máa fi bẹ̀rẹ̀ ọdún Ọ̀ṣun Òṣogbo tí ó bá dijọ́ Àlàmísì ẹni àátánú lójú mẹ́ẹ̀ẹ́dínlógún níjọ́ Friday Jímọ̀ tó ń bọ̀ ó ní Ọ̀ṣun Òṣogbo gangan. So ọdún yìí ṣe pàtàkì gan gidigidi fún Òṣogbo àti fún ìgbélárugẹ ìlú Òṣogbo. So àwa ní ti ọba láṣẹ nínú ìlú Òṣogbo ó ní ìtumọ̀ tí mo fi kọ́rùn yìí ọba láṣẹ ni wá àwa là ń kún ọba ìlú Òṣogbo lọ́wọ́ tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan àbí wọ́n bá fẹ́ rán wa lọ síbì kan láti fi kún àtọ́jà lọ́wọ́ ó ní ìtumọ̀ tọba láṣẹ. So ìlú Òṣogbo ọdún yìí ó jẹ́ ọdún tó jẹ́ pàtàkì nínú ìlú Òṣogbo orí pé Ìwọ́pópó lákọ̀ọ́kọ́ ṣe ó tó di pé àṣọ lójú mẹ́ẹ̀ẹ́dínlógún lẹ́yìn lójú mẹ́ẹ̀ẹ́dínlógún ló wá kún Ọ̀ṣun Òṣogbo. Eléyìí ṣe pàtàkì gan gidigidi fún ìlú Òṣogbo ó jẹ́ ìgbélárugẹ àti àṣà fún ìlú Òṣogbo. Ìlú Òṣogbo ò ní bàjẹ́ o yóò dára fún gbogbo wa o. Ẹ ṣé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Nurudeen Ọlálékan Òjòlówó. Èmi ni amúlùdún of Òṣogbo land ní abẹ́ tọba láṣẹ. Ẹ ṣé púpọ̀ mo dúpẹ́. Orúkọ tèmi ni Ìyálórìṣà Oyèlọ́lá Ajíbọ́lá Ayé Ẹlẹ́bù Ìbọn. A wà níbi ọdún Ìwọ́pópó. Ohun tí mò ń sojú níbí ó tó bíi mẹ́ta gẹ́gẹ́ bí ìyá olórìṣà Ògbèyọ́nú Temple Òṣogbo. Mo tún jẹ́ ara ìwòrò Ọ̀ṣun. Èmi sì ni ìyálóde ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú àti ẹgbẹ́ olórìṣà Ògbèyọ́nú. A wá sí ibi Ìwọ́pópó. Ìwọ́pópó jẹ́ ìkan pàtàkì èyí ni gbogbo ayé fi mọ̀ yìí pé àkókò yìí Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ ọba ti fọwọ́ sí pé Ọ̀ṣun ti bẹ̀rẹ̀
lóòótọ́ a ti bẹ̀rẹ̀ Ọ̀ṣun nípa pé à ń wá Ọ̀ṣun ká Arugba sì wà ní ìlérò nǹkan tó wá ń bẹ̀rẹ̀ inú ṣùgbọ́n eléyìí níjọ́hun ọba ò kì í jáde bọ́ba ṣe ń jáde ń sìn irú òní ni nínú àwọn èèyàn ó dùn pé ọba wọ́ pópó tí ń pè ní pópó ní ojú ọ̀nà pé wọ́n ń rin ọ̀nà lọ láti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ yìí pé ọdún ti bẹ̀rẹ̀ ọdún Òṣogbo ti bẹ̀rẹ̀ lónìí tí gbogbo rẹ̀ ó sì mọ́ lọ rẹpẹtẹ láṣẹ Ọlọ́run á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ọdún yìí ètùtù ni à ń fi ń ṣe kílùú ó lè dẹ̀rọ̀ ó dẹ̀ tún jẹ́ pé à ń mú àmúṣẹ nǹkan tí àwọn bàbá wa tí wọ́n tẹ ìlú Ìdó tí wọ́n sọ fún Ọ̀ṣun pé àwọn ọmọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́dọọdún kó náà dẹ̀ máa ṣe oore lọ́tún fáwọn àwa dúpẹ́ oore tèsí a sì tún fẹ́ ká tún rí mi gbà torí pé ìran Yorùbá kì í ṣe ọ̀kánjúà tí wọ́n bá ń gbọ́ gbólóhùn igba ọdún kan ni kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn níta ń sọ ní pé bẹ́yìn ó lo gbọ́ ọdún láyé ọdún kan la máa ń béèrè ìran Yorùbá ìṣọ̀kánjúà a ti béèrè lẹ́sìn pé ká ṣe ọdún tí ń bọ̀ a tún béèrè ọdún yìí pé lágbára Ọlọ́run kí Ọ̀ṣun Òṣogbo gbogbo orúnmọlẹ̀ àti Olódùmarè kí wọ́n tún jẹ́ àṣẹ àmọ́dún àmọ́ àáṣe nínú owó ọlá àti ọlà bá ló gbọ́ ọdún láyé ọdún kọ̀ọ̀kan làwa máa ń béèrè lọ́wọ́ Olódùmarè a dúpẹ́ fún tẹ̀sín tá a béèrè tá a wà láàyè lọ́dún yìí láṣẹ Ọlọ́run a tún bẹ omi arìnmọ́sùn kó jẹ́ ká ju àmọ́dún lọ kígbà lé ó lé káwo lé ó lé ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tí ń bẹ lé oníkálukú kó lékún kí kábíyèsí kí wọ́n jogbó kí wọ́n jatọ́ kí àwọn olórí kí wọ́n ṣiṣẹ́ ẹ̀bí pẹ́ kí aburú kó má wọ̀lú Òṣogbo kó má wọ ìpínlẹ̀ Ọ̀ṣun kó má wọ orílẹ̀-èdè yìí kí aburú kó má ṣe ìdílé ẹnìkankan wa ká máa rọ́pẹ́ rere dá tó bá tún di níwòyí àmọ́dún á tún fa láìkú dẹ́gbẹ̀rá o ire o. Ore yèyé ore yèyé ore yèyé Ọ̀ṣun o a wá síbi ọdún ìbẹ̀rẹ̀ ọdún ìyá wa tí à ń pè ní Iwopopo òun la wá ṣe lénìí ní Òṣogbo a dúpẹ́ a tún wá lọ́dún yìí a ó máa jó wá máa rọ́dún o àwa tá a wá lọ́dún yìí náà láti wá lọ́dún tó ń bọ̀ o fún ètò ọdún Ọ̀ṣun Òṣogbo tó bẹ̀rẹ̀ báyìí àwa tá a wá lọ́dún yìí náà láti wá lọ́dún tó ń bọ̀ nínú owó nínú ọlá nínú ìdùnnú nínú àlàáfíà àní pẹ̀dín o a máa lé sí Ọ̀ṣun ó gbè wá o